Ibà Gani Adams. Tina Onakankafo. Ìgbà tó kọ́lé ti kú, ìgbà tó kọ́lé tòwó, ó tún ṣe tòrìṣà lọ́tọ̀, ẹkún má ṣe gidi àdọ́dọ̀ mi, ìjàlẹ̀ máa ń ṣe lógún, Ààrẹ Onakankafo. Ẹ̀sìn mi dèlù Ìbà òye, ẹ̀sìn mi dèlù Ìbà òwa. Nílé àkókò ẹ̀sìn mi dèlù Ìbà, ẹ̀sìn mi dèlù Ìbà òye, ẹ̀sìn mi dèlù Ìbà òwa. Nílé àkókò ẹ̀sìn mi dèlù Ìbà, ẹ̀sìn mi dèlù Ìbà òye, ẹ̀sìn mi dèlù Ìbà òwa. Nílé àkókò ẹ̀sìn mi dèlù Ìbà, ẹ̀sìn mi dèlù Ìbà òye, ẹ̀sìn mi dèlù Ìbà òwa. Nílé àkókò ẹ̀sìn mi dèlù Ìbà. Ààrẹ Onakankafo. Kíní kan balẹ̀ ó dún kíní kan balẹ̀ ó dún kẹrẹ. Ọ̀kan wá balẹ̀ ó dún gbàǹràn. Ọ̀jẹ̀ ló balẹ̀ tó dún ebi ajá ló balẹ̀ tó dún kẹrẹ. Ọ̀pọ̀ sọ̀rọ̀ ló balẹ̀ tó dún gbàǹràn. Ìbà o, ọ̀pọ̀ gbẹ́rẹ́ mi wọlé ó kà síyọ nílé Ìbà. Ṣébí ẹlẹgbẹ́dẹ bá ti lulu àlùmọ́jú. Etí ẹ̀ka tí máa ń bẹ̀ níbẹ̀ ó máa ń pọ̀jù ìwòrò dandan. Ìbà Gani Adams, mo ṣe tán mo fẹ́ràn lù rẹ̀ mi àgbẹ̀ bí ọ. Kò séèyàn tó mọ̀lé yá ṣọ̀jọ̀ ṣọ́ta ló mọ̀lé bàbá ọmọdọ́mọlọ mi yẹ̀rú ló mọ̀lé bàbá rẹ̀ kìlù. Àrígidì àkọ́kọ́ nílé o. Ọmọ kọ́lé ẹ̀dùn kọ́lé ìbọn. Ọmọ àrígidì kò lóhùn gbàgbà ṣẹ́wà. Ọmọ àkàrà dídí gbọ́mọ ọ̀pọ̀ lọ́jà àrígidì.
ọmọ àròkùpá lọ sóko bí ó dídẹ ilé ọmọ olùsọ àròkùrò bẹ́ẹ̀ ọmọ àdìmúlà ọmọ onílẹ̀ ọmọ ayá nínú àtàsọrẹ ọmọ diwa lẹ̀kẹ̀ ibà o ẹtọrí lẹ̀kẹ̀ àkókò dolùkọ yọ ọmọ ìlú ìṣòwò la ìpàtẹ ọmọ amúgbàbùwò ọmọ gbọbìrún sùn dúpẹ́ àná ọmọ láyẹrẹ owó ọmọ ọ̀sà kókórì gbòrìgbò kò sọ̀rọ̀ lójú ọlọ́rọ̀ ṣé bójú bá kojú ẹnu àṣírí dẹ̀rẹ̀ ọmọ apáṣá bara lómi ọkọ mọ́ ní láì lábẹ́ ọmọ ẹlẹ́yìnkùnlé àdéhùrè àkókò ọmọ diwa lẹ̀kẹ̀ ìyẹ̀rù jẹ́ máa fẹ́ yìí ṣe lọ ìbọ́nisùnwà adébíyẹ́gùn ọ̀pẹ́ ọlọ́fàmọ́jọ lálọ́bí ọmọ àfisùjá gbadá ọkùnrin gbọ́rọ̀ bí ọkùnrin ojú òkòtò. mo rámọ kí á sàbí ó tọ́ níbẹ̀ náà ní ibà onídàára ibò onídàáfẹ́ gẹ̀gẹ̀ ibà onídàáda ánímọ̀ ọmọ àyàn dórí ọ̀la sọ̀wọ́ àgbàdàgẹ̀rẹ̀ yẹ ẹ̀wù bẹ̀kẹ̀ láfi gorí oyè lẹ́jù níjọ́ olùgbọ́n jagun bọ̀ níwájú ọjọ́ náà rèé tí ààrẹ sàn jagun bọ̀ lẹ́yìn pálásá ni bàbá yín fà lọ́wọ́ ọdẹ ni bàbá yín fi ṣe lójú ogun àrìnṣe lẹ́sẹ̀ bẹ̀ lọ́nà tìjà Ayétúndé ọmọ Ayéwù mi dákun gbà kínní ọ̀hún lẹ́nu mi ò sọ́dọ̀ orin. mo rọ́mọ kí àṣà bí ó bó ṣe pè mí ni mo kúkú ń jẹ́ mo pé bó ṣe pè mí ni mo kúkú ń jẹ́ alárẹ̀ mú mo pé tí inú mi ò di etí inú ní kọ́rọ̀ sí ewé igun ní kọ́rọ̀ sí àgbà tí ó bá létí inú ó dá lójú ò lè ní ti ìta ibà Gani Adams ló báńkì ìbá òun ni o ibà lójú ogun o ìgbín tẹnu mọ́gí ogun bàbá mi tẹnu mọ́yè ó sì mú jẹ abiléyọ gbága níwájú abilé ọgbàgà lẹ́yìn abilé gbogbo lóúnjẹ ó dúra oògùn bí ẹni dẹrù ìyàwó Ìbàdàn ní àdáǹsì o àdìrà oògùn bí ẹni bẹ́ẹ̀ nẹsẹ̀ lókè òkun Ìbàdàn ní àdáǹsì o ọkùnrin gbòòlà bí inájò láàrò wọ́n pé sùúrù wọ́n pé rí ibà aláǹgbá tó bá fojú dá lákàn ìyó fẹ́yìn rìn ibà o mo pé ọmọ mà bínú pé mo bá ọ lábà mo pé ọ lórúkọ ẹni bá ti tóbi lórúkọ rẹ ẹ fúyẹ́ lẹ́nu o sì ní dèrò ẹ̀yìn Ayétúndé.